kíkú máa pa ẹ́ Àjọkẹ́ Àjọkẹ́, kàrùn máa ṣe ẹ́ Àjọkẹ́ Àjọkẹ́, kíkú máa pa ẹ́ kó lólẹ̀ yí pẹ́, kàrùn máa ṣe ẹ́ Àjọkẹ́ Àjọkẹ́. Wọ́n l'Àjọkẹ́ òun lẹ́ Ọpẹ́yẹmí Olúwapamílẹ́rìn tí ń sọjọ́ bí lónìí mo wá kí Àjọkẹ́ ọmọ alálùbáríkà, mo ní o mọ́ gbọ́ dídùn ẹnu mi, ẹwà tó mi lọ́lá, dákun mọ́ dágọ́ jọgọ́jọ́ ní ọdún ẹ̀ lóde, ìmọ́lẹ̀ ayọ̀ mi, mo ló ṣọdún yìí, ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Àjọkẹ́ adé aṣíwájú fún ara rẹ̀, igi lẹ́yìn ọgbà àwọn òbí tó bí lọ́mọ, kélédùà ọba dániwáyé, kó dákun kó jẹ́ ó dàgbà kó dògbó nílé ayé, kó má ṣèyàn kú nílé ayé tó wá, láṣẹ Elédùmarè ọba. Happy birthday to you. Àjọkẹ́ tí ń sọjọ́ bí lónìí, oríire àfihàn lọ́jọ́ gbogbo ni, òun àtẹ̀pẹ́ ń lẹ́sẹ̀ ń tẹ̀nà àtẹ̀pẹ́ báyìí ló tẹ̀lé ìpẹ́, oríire àfihàn lọ́jọ́ gbogbo, ọ̀ní sọdún bànújẹ́, ọdún ayọ̀, ọdún ire, ọdún ìdùnnú ló mọ́ bá wọn ṣe lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Oore gangan Olúwapamílẹ́rìn ayọ̀ mi, Adéṣẹ́wà ẹwà tó mi lọ́lá, Àríkẹ́ ló gbé mi wá bí o. Iye ẹ̀rí Olúwa ló ní wá mọ̀ kí yọ, Muhammed Ọlámídé ó ní kí n mọ̀ kí yọ, ìyá rẹ̀ Rukayat Àṣàkẹ́ Adé, ọmọ ní kẹ́ni kò gbọ́ bí olúgbógbó ti ń gbọ́. Ọmọ ní kẹ́ lórí mọ́ kí ọ bí ológun ẹ̀rọ. Àjọkẹ́ Adé ó ní ìwọlé jìká tí ó jẹ́ káṣọ ó yẹ lọ́rùn òun, ó pé ọmọ mi ni Àkànní wá bá mi kí, ìfẹ́ ayé mi ni wá bá mi kí, Adéṣẹ́wà Àríkẹ́ Adé ó pọ̀rọ̀ bí ẹkún, ọ̀rọ̀ bí ó ṣe, ọ̀rọ̀ bí ìbànújẹ́, Elédùmarè ọba mi ò ní jẹ́ ó tọ́ sí ọ láéláé. Ẹ̀rí Olúwapamílẹ́rìn ayọ̀ mi, ó ní kó pẹ́ nílé ayé ó ní kó má ṣèyàn kú nílé ayé tó wá, láṣẹ Elédùmarè ọba. Muhammed Ọlámídé ó ní kò sí bó ṣe lè wù kó pẹ́ nílé ayé tó, àwọn òbí rẹ̀ wọn ò ní mọ̀ sáré rẹ̀, ìyá rẹ̀ ní kó dàgbà sí nínú owó, nínú ọgbọ́n, nínú ìmọ̀ àti òye ni, ó ní kó má ṣe kánjú kú nílé ayé tó wá, láṣẹ Elédùmarè ọba. Ìlọ́wọ́ adélé àwọn bàbá rẹ̀, Àjọkẹ́ járèlé o, Ayọ̀mídé dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àkúrẹ́ ní ìṣẹ̀lẹ̀ o, Àkúrẹ́ olóyè mẹ́kùn ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdásílẹ̀ mógùn ẹ̀ nípa ni, mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ wá o, ọmọ ẹkùn, mẹ́bí wọ́n lọ́mọ lẹ́yìn kùlé Adéwúre, náà ń póríkèlé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ ìṣàdákun jẹ́ ń dà bí ó nílẹ̀ yìí, mo pé bí wọ́n bá ṣe bí ó nílẹ̀ yìí, Àjọkẹ́ Adé mo pé wọn ò lè hùwà bí ó nílẹ̀ yìí láéláé. Àkúrẹ́ lómi méjì, wọ́n ń pè jèjì lálàá, alátilé kò lè dàbí àlá tòkó, aláṣẹ bẹ́ẹ̀ ó lómi ọmọ, mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ lọ́nà yẹ́yẹ́yẹ́, mẹ́bí wọ́n lọ́mọ ìran tí ń ṣòwò o, mo pé ẹni owó bá so níhàn ẹ̀ kó wá wí. Àjọkẹ́ Adé mẹ́bí tọwọ́ sílẹ̀kẹ̀ ní sọ lójúde àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wọ́n lọ́mọ ọlọ́jà méjì tí wọ́n ná lọ́rìn jọ, mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ọmọkùnrin Àkúrẹ́ tó kò yí bọ̀, ó mú àjàgà pẹ́rín, ọmọbìnrin Àkúrẹ́ yìí tó dò yí bọ̀, ó bó sùúrù lọ́pẹ́ fún, mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Ayé iṣẹ́ Àkúrẹ́ kẹ mọ́mọ́ lálàá, mo ní kẹ mọ́mọ́ lálàá nínú ilé àwọn bàbá rẹ̀ tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Àjọkẹ́ Adé mo ló kú ọdún, Olúwapamílẹ́rìn mo ló sì
sì kú àṣeyẹ ìmọ́lẹ̀ ayọ̀ mi ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣe àṣemọ́ lágbára lọ́wọ́ ọlọ́run ọba. ǹjẹ́ tán bá ní ta ní kọ́lé wíkí ọ̀la tẹ̀kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Habibullah Ìtara Ìfẹ́ Àkànní Akéwì àgbáyé lórúkọ tèmi.